tóró ọmọ Nàìjíríà ẹ rí pé àwọn ṣépè fún ìjọba ni lọ́dọọdún kọ́dẹ̀ lómi ò túnmọ̀ sàdọ́ pé ya Rabbana má jẹ́ àgbàjọba tó wà ń bẹ̀ yìí ńgbà tá a bá fi padà délé àbà màláìkà kọ́ ni ó wá sọ lórí yín màláìkà kọ́ ni ó sọ lórí yín ìwọ gan lára yẹn tó ń wọra rẹ pọ̀ superior tó ń ṣépè tó ń ṣe gbogbo ẹ gbé sí kánsílọ̀ wò yọ tẹ ládùúgbò àbí òní tẹ wàláhì yọ tẹ torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ máa pé ibi táyé wà kò tí ì fẹjú sí wọn kò tí ì jẹ́ wọn ó sì ṣe ọ́fíìsì rẹ ní ìsìn wọn ní ọmọ control 50 billion ìwọ kúmọ́láyè rẹ ò rí 50 million rí ó sì ṣe abó ní ṣìṣe ibi à ń kọ òdo sí owó láàgán ó ti kọ́kọ́ máa ṣìṣe yóò pe sẹ́kẹ́tìrì ẹ dákun ẹ ràn mí lọ yòdó mélòó lákọsílẹ̀ yìí la torí gbogbo òjì ẹ̀fẹ́ yé mi má bẹ́ẹ̀ ni torí kọ́ ọmọ òde bí ẹrù ó ń sakọ sẹ́nikẹ́ni tí máa ti ń darí yín ẹ máa bẹ Allah kó má ṣìṣe torí tó bá ṣìṣe ẹ̀yin náà jẹ́ ń bẹ̀. Imaamu Ahmad rahimahullah àwọn kan jẹ́ khalifa ìjọba Islam lápapọ̀ láyé rẹ̀ khalifa àkọ́kọ́ khalifa ẹ̀kejì khalifa ẹ̀kẹta dórí ẹlẹ́kẹrin tí ń ṣèjọba gbogbo orílẹ̀-èdè Islam wọ́n fìyà jẹ Imaamu Ahmad lórí àkídà wípé sí ẹ̀dá Allahu lal-Qur'an àbọ̀rọ̀ Allah wọ́n ń bí ẹ̀yin náà léèrè sẹ́dá Allahu lal-Qur'an àbọ̀rọ̀ Allah naam ìgbọ́ dáadáa adúpẹ́ wọ́n máa kí ó dáadáa ń bàdàn ẹnìkan bórí rédíò lùkàn ọwá ń ṣe wáàsí ọwá ní gẹ́gẹ́ bí gbogbo á ti ṣe mà ẹ̀yin mélòó wípé ẹ̀dá Allahu lal-Qur'an ẹ̀dá rẹ̀ báwo lórí rédíò musiba wallahi ọ̀rọ̀ Allah ọ̀nà lal-Qur'an Imam Ahmad dúró lórí òdodo àwọn Mu'tazila àwọn fọpọmọyọ àwọn tí lọ kó eruku sórí àwọn tí ń ṣèjọba ike gbogbo àfáà tẹ́ bá bi léèrè pèsè ọ̀rọ̀ Allah al-Qur'an àbẹ́dà Allah tí ó bá ti sọ wípé ẹ̀dá Allah ni a jẹ́ wípé asinilọ́nà ni wọ́n lẹ́tọ̀ọ́ sí yà ní tí wọ́n ti torí rẹ̀ mú Imam Ahmad sẹ́yìn sí màá pé tádàáwò bá dé èèyàn tí máa dúró nídìí òdodo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ó di ṣekúṣẹyẹ ìjọba fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ tí wọ́n fi túlẹ̀ ní ọmọ sọ lọ́rọ̀ Imaamu Ahmad ó dúró ṣinṣin lọ́jọ́ tá a wí àwọn khulafa òye wọ́n fi ajẹ́ khalifa àkọ́kọ́ kú ẹ̀kejì náà kú ẹ̀kẹta náà tó kú ó fi dórí ẹlẹ́kẹrin wọ́n wá bi Ahmad léèrè ipe kó ṣépè fáwọn khulafa òye Ahmad wa ni bóòlù mo sì fẹ́ ṣépè fún wọn tí ò ní mú èmi náà kẹwò bí alùsùnà sí máa ronú wọ́n fi àjẹ́ o ẹ̀wọ̀n ni o pẹ̀lú lúlù iṣẹ́ àṣekára wọ́n wá ní kó ṣe èpè tí èsè pé kọ́ lọ lù wọ́n kèsè kọ́ lọ dènà dè wọ́n kàn ṣe pè àwọn lè má gbọ́ àmọ́ wọ́n ò rí orí pé ìpéyùn Ahmad wa ni rárá o kọ́dà tí mo bá mọ̀ pé àdúrà kan ló kù lẹ́nu mi tí ó sì gbà àwọn tí ń ṣèjọba ń ga ní ìbátan ṣe fún kí ló dé àwọn tí ń fi àjọ tó báyìí ó nítorí pé tí olórí bá dá ìlú ọ̀dà tó lórí ọ̀bá dá ìlú òní dá tẹ́lẹ̀ ní ìgbàgbọ́ àwọn ahlu sunnah wọ́n yìí ṣépè fún lórí ọ̀nà tó gbàdó lórí ó lè jẹ́ pé kò tí àwa lọ́rùn àwọn ọ̀faramọ́rú ọ̀nà àmọ́ síbẹ̀síbẹ̀ àní ṣépè fún àní tọrọ kọ́ dàrú fún àní tọrọ kọ́ bàjẹ́ fún àní tọrọ kọ́ má rí ṣe tí ó bá rí ṣe ibi táwa náà ń gbé nu bẹ̀là ń bímá bẹ̀là ń gbé so ó ṣe pé kọ́ má rí ṣe kọ́ bàjẹ́ tó bá bàjẹ́ ṣe bí gbogbo àná lájọ gbà wọ́n ní tágbàdo ọ̀bá gbó tójú ọ̀rọ̀ tágbàdo ògbó ojú takọtabo ńkọ́ ní ọjà so eléyìí túmọ̀ sí pé